nítorí Michael Ọláwálé Romeo tó ń ṣọjọ́ ìbí lónìí ló fi ní kí n máa kọrin pé ohun tó bá dára máa rà fọ́mọ mi, aṣọ tó bá dára máa rà fọ́mọ mi, bí n bá lógún ẹrú bóyá wọ́fà ọgbọ̀n, bí n bá lógún ẹrú bóyá wọ́fà ọgbọ̀n, ọjọ́ tí n bá kú o ọmọ làdélé, ọba lókè jẹ́ kọ́mọ mi wò lédè mi, nítorí ọmọ láṣọ láyé ọmọ láṣọ, ọmọ láṣọ láyé ọmọ láṣọ. Michael Ọláwálé, àwọn òbí rẹ tún wá ní kí n máa kọrin fún ọ wípé ọmọ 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 láṣọ, ọmọ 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 láṣọ. Èdùmàrè jẹ́ kí Ọláwálé dẹ̀yìn dé wá o, ọmọ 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 láṣọ. Ẹ bá mi pè é bí ológun ẹrú o, ẹ bá mi pè Michael Ọláwálé Romeo tí ń ṣọjọ́ ìbí lónìí, ẹ bá mi pè é kó wá jẹ́ mi ní òòtẹ́ mi. Èmi ò perí rẹ síkú o, èmi ò perí rẹ sárùn, n ò perí rẹ ṣàìsàn rárá. Òní tí ń ṣọjọ́ ìbí rẹ ló jẹ́ kí n máa pè é lónígbèjègbèjọ, àwọn òbí rẹ ló gbé ń débi o. Honorable Fọlọ́runṣọ́ Oyènọlá àti màmá rẹ̀ Chief Mrs. Fatima Oyènọlá ló gbé ń débi. Wọ́n lájẹ́ ìgbé òní lọ́jọ́ ìbí ọmọ wa, ayọ̀ wa, ìdùnnú wa, ọmọ kan bí ẹgbàágbèje. Ọláwálé wọ́n ní báwọn ló wà ra sọ́yọ́ fún ọ, wọ́n ní báwọn ló wà ra láàrin tí í ṣe bàbá aṣọ, wọ́n ní báwọn ló wà ra yìí tí í ṣe bàbá lẹ̀kẹ̀. Wọ́n ní bó ti wù kó o pẹ́ láyé tó, ò ní mọ̀ nira, ò ní tẹ́, ò ní tí, ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ láyé ò ní pa ọ́ lẹ́kún. Michael wàá gbó, wàá tọ́, wàá fowó pọ̀, wàá sì tún fèrègè jòbì láṣẹ Elédùmarè ọba. Ọdẹ roko ọdẹ pẹran, wọ́n lẹ́ràn kí lọ́dẹ pa, mo ní ọdẹ pẹran òkété Ọláwálé ikú àrí ọkété. Ọdẹ roko ọdẹ pẹran, wọ́n tún lẹ́ràn kí lọ́dẹ pa, ọdẹ pẹran wàwà Romeo wáwọ́ wálé nínú ọdún tuntun. Iṣẹ́ rẹ̀ ò ní díṣẹ́ mọ́ ẹ lọ́wọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, ìwọ́ àtẹ̀lẹ̀ yí pẹ́pẹ́pẹ́ kọrin kése lágbára Elédùmarè ọba. Àwọn òbí rẹ̀ wá ní kí n má ṣàì bá wọn délé o, wọ́n ní kí n bá wọn délé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ọláwálé Michael Romeo ìlú Ẹ̀gbá ní ṣe lé bàbá rẹ̀, ìyẹn nísàlẹ̀ Ìjẹ̀hùn ní ṣe lé bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Dákun tẹ́tí rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó o máa tó dídùn ẹnu mi. Ọláwálé ń wọ́n pè ọ́ bí ológun ẹrú o, ń wọ́n pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, wọ́n pè ọ́ bí ológun kẹ́kẹ́. Ìyẹn bí wọ́n ti ń foríkì wọn nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ gangan. Ọláwálé ìwọ lọmọ Ẹ̀gbá mọ́líṣà bí ọmọ agbóǹgbò àkàlà, ọmọ erin jogún ọlá, máa gbọ́ dídùn ẹnu mi. Ìwọ lọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé o. Ọláwálé ìran bàbá tirẹ̀ lárídìí ògo lójú ogun. Kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tẹ́yìn kì í ṣe lẹ́gbàá lákè tiyín. Wọ́n gòkè àràfá Mẹ́kà, ẹ̀yin gòkè Olúmọ lẹ́gbàá tiyín. Wọ́n mú mi sẹ̀mísẹ̀mí Mẹ́kà, ẹ̀yin mú mi odò Ògùn lẹ́gbàá lákè tiyín nínú ilé àwọn bàbá rẹ̀. Ẹ̀gbá ará Aké máa jó, ará Aké máa jó méjì, máa jó lọ́fà, ará Aké máa jó gbẹ̀rú, máa jó gbẹ̀kọ́, torí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ọláwálé ìwọ lọmọ wọmúwọmú lọ́rọ̀ ike o, yùmùyùmù náà kúkú lọ́rọ̀ òkú nínú ilé tiyín o. Ilé ọmọ òru là á ṣèkà, ẹni bá ṣe é lọ́sàn kò ní jẹ́ fara rẹ lọ nínú ilé bàbá tó gbé bí ọlọ́mọ. Ẹ̀gbá méjì kì í jẹra wọn níyàn rárá, bọ́kọ bá ti pé báyìí sí èkejì á sì máa pé bá wà dandan ni. Ẹ̀gbá tí mo dé tí mo ní ẹ̀fọ́rọ̀ yíyan mi nínú ilé tiyín, àkọ́kọ́ ẹ̀ ní kí n gúnyán lẹ́bẹ́ kí n roka kan mi nìjọ, èmi gúnyán lẹ́bẹ́ mo roka kan mi nìjọ, àmọ́ kàkà kẹ́ ẹ̀fọ́rọ̀ yíyan mi pẹlẹbẹ igi lẹ́gbẹ́lé mi lọ́wọ́ o. Mo wá ní kí ló dé? Ọláwálé ìran bàbá tirẹ̀ níṣẹ́ mi ò mọ̀ pé àwọn egúngún lobìnrin lè ṣe, àwọn gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀,
bóbìnrin bá fojú korò nínú ilé tiyín níṣẹ́ lóró ìgbé lọ nínú ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. ọba márùn-ún ní ìjẹ́ lóde Ẹ̀gbá Aláké, gbogbo wọn ló ń dádé owó tó ń dádé owó tó ń dádé ọlá tó ń yẹ wọn dalẹ̀ o. Olúbàrà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Olówu Òdùrú ọba ni, Aláké Ẹ̀gbá ńkọ́ bàbá ni bàbá ń ṣe nínú ilé tiyín o. Ọláwálé máa dá lóní gọ̀jọ̀gọ̀jọ̀ ọdún rẹ̀ lóde o, nítorí ẹ kì í nílé bàbá ká má má ní ti ìyá o. Ọláwálé ọmọ bíbí inú Fátímà Oyènọ́lá jẹ́ ṣe wéré ká ṣe wàràkà dóòwò Òdùrú níbi tí wọ́n ti gbé bí ìyá tó bí ọlọ́mọ. Ilé ọmọ Olówu Òdùrú o, Olówu Òdùrú ajífẹ́pẹ́ ṣeré, ọmọ aṣòro gbìmọ̀ tẹ̀mọ́, ọmọ apọ́nlẹ́sẹ̀ bí àlárì pọ́nlẹ́sẹ̀ nílé ọba ilé àárọ̀. Mẹ́bí bá ti lówó tó là ń ṣoge, ìyẹn nínú ilé àwọn ìyá tó bí ọlọ́mọ gangan ni. Ọláwálé ìyá tirẹ̀ lọmọ ewé ń yéwé, ọmọ egbò ń yégbò, ọmọ sọ́yán igi, ẹ̀fọ́ kan òjọ yanrìn bẹ́ẹ̀ ògbìmọ̀ kan òjọ tẹ̀tẹ̀, ọmọ ṣubúṣubú là ń lùlù òtòǹkòrò nínú ilé ìyá tó bí ọlọ́mọ. Mẹ́bẹ́ ní bá fojú burúkú wò yín, onítọ̀hún ò ní farare lọ nínú ilé àwọn ìyá rẹ̀. Òun kì í ṣèkà, òun kì í jà, bẹ́ẹ̀ wọn kì í rọ́rọ́. Ogun àwí mẹ́nu kúrò ní tòun nílé Ládéríjọ. Òwu Òdùrú ọmọ aṣòro gbìmọ̀ tẹ̀mọ́, ọmọ èpè òjà, ìjà Òwu àti Ìbàdàn kì í tọ́ nílẹ̀. bọ́ bá jókòó ìjà sóhun abo ògùn ẹ̀rú á sì gbọgbọ́n ìwọ̀fà nílé Ládéríjọ. Ilé ọmọ asunkún gbàdé o, ìyá rẹ̀ lọ́mọ asọ̀rọ̀ gboyè, àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá lòun fi ń gboyè nílé Òwu Òdùrú ọmọ Ajíbọ́sì. ìlú táàrẹ̀ yẹ táàrókò tó ẹ̀yẹ ti fò lọ. ilé ọmọ arójò joyè, ọmọ ọ̀gbàrá òjò tí ń bá níjà tí ń gbójú di ẹni lọ. ọmọ Olówu Òdùrú o, ìyá rẹ̀ lọ́mọ ajífẹ́pẹ́ ṣeré. òwú apọ̀ bí ìrù ẹṣin ló ń poríkì ilé ìyá tó bí ọlọ́mọ. Ọláwálé ìwọ ti ṣọdún òní náà o, ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlá ńlá, ẹ̀mí gígùn àti fàyàbalẹ̀ ọkàn lágbára Elédùmarè ọba. Màmá rẹ àti bàbá rẹ wá ní kí n máa kọrin fún ọ wípé happy birthday to you.